s'acquiesce in compassione non si vuol dire. I noticed something about work and perfect. Yes. O se ver fun se paso buku won fe le won kan le mu mi je bi ndo mi do la so o ye ka te ma fe to se thank you Jesus and then we say you dey do and then we go my so me o ga ki o e ko je to wa le pe ko ko rin yi o ko wo ri e ni so lo luwa ko yi
Thank you.
I don't know if you are doing this prayer. I'm so for long neck. The child of God wants. Prayer place is not where you'll be looking around. Those that God pray will be watching Jesus. If you pray and you succeed, you'll be not looking around. I want you.
Yes, I'm talking about greatness of God. Oh, yeah, we're in the Sunday.
is performing on Sundays. Nígbàtà lọ síbi ìnáwó ọmọ wa, ọmọ mi ló lúwa, ìyá kó nígbà tí wọ́n ṣe wedding. Wọ́n ṣe pé kí wọ́n ṣe kú ìsáré sọ̀rọ̀ tán. Mo wá ní sọ fọ́nà tó wà mẹ́kún ní mo dẹ̀ láìkí n kọrin o. Onínàwó kan yàrí pé àwọn onígbẹ́jẹ́ kí bàbá ń kọrin. Bí mo ṣe débẹ̀ èmi dáde sí re, Ṣiyẹn Bọ́lá AK, Mọ́mí Nelson. Gbogbo àtàlọ́dọ́ ni ẹ̀dá kóra wa lọ. Bí mo ṣe kú sílẹ̀ pé kí n fẹ́ kọrin báyìí. Ọlọ́run sì bẹ̀rẹ̀ ṣe agbára. Àwọn gẹ́gẹ́ ló ṣe àtẹ̀síwìn létà. Wúmà yẹn yes ma. Kí lẹ ló ṣe wúmà èyí tí tẹ sọ recently? Ó ti gbàgbé. Wọ́n ní wúmà kan wà bẹ́ẹ̀ tó jí ọ̀rẹ́ ó sọ fún wọn létà. Ó ní látijọ́ menstruation ò dà. Ó ní bó ṣe gbóhùnrin lásán. Ó ní lójijì. Ó wà bàbí ká bíbélì wípé ó ní ní ọjọ́ tí Màríà àti Elizabeth ríra. Bíbélì ni oyún inú tó wà ní ògbèrà. Ebíbélì jẹ́ pé yàtí wúmà yẹn ti ń gbé òkú ọmọ kiri tí ó mọ̀. Wọ́n nígbà tí Ọlọ́run fún mi. Sẹ́yìn kan lè sọ tẹsímọ́nì yẹn fún mi. Kí lẹ ló ṣe nìyẹn gangan? What do you say happened? Ẹ wá pẹ lọ́ra yín sọ. Ẹ dá ìwé ìyá pẹ. Praise the Lord. Ẹni yẹn sọ pé. Ó wọ́n wọ́n ní ti kí sí. Ìfọkànbalẹ̀ náà kúrò ní sọ ìlọ. Ìrẹsẹ̀ ló bá bọ̀ nínú. Ẹni yẹn sọ pé ó ti pẹ́ tí mẹ́sẹ́jì àwọn ti wá. Pé bọ̀ bí bàbá ṣe bẹ̀rẹ̀ sí ní kọrin. Pé báwọn ṣe ní ìmọ̀lára pé nǹkan kan ń flow lára wọn nìyẹn. Tó bá tọ́jú àmọ́ wọlé, wọ́n ti pé mẹ́ta. Ẹ̀yin ìfẹ́ wà tí ìyá mi ti pẹ́ lára yín. Bí o sọ̀rọ̀ láti ìṣẹ́jú ìbẹ̀rẹ̀ sí ní ìmọ̀lára rẹ. You should ask what you want within 7 days. He said you should ask what you want within 7 days. You are looking at me. She had one in the post. Simoni,
Felicia, Jesus no I'm going to pray for you.
Oh,
I still pray myself. Oh! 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 O
sojade jo e mo ro ti ti pe e se dey seri to ba ti ti olo ma ti soro no the lord has for le process lori e and the process ke si olo is not born
ọmọ mi kájọ́ kan àti mo sọ tẹ́lẹ̀ fún. Ó ní the Lord will give you property. Ìjọba náà sọ pé ó ní dálì, ó ní property àbí IAS properties. Àwọn anígbó tí ilẹ̀ pé wò ló fẹ́ àwọn IAS. Wọ́n yóò ṣe properties wọn. Properties. Èwo ló fẹ́ mẹ́? Sí ìwé. Ṣé tí mo fi ìlú sí ìtì lónìí? Sí. Property just from Nedi. We be your person. Ẹgbọ́n fún yẹn lọ́rùn ọ̀sìn ní bákan náà. Ẹgbọ́n fún yẹn lọ́rùn ọ̀sìn ní bákan náà. Ẹgbọ́n fún yẹn lọ́rùn ọ̀sìn ní bákan náà.
ìrántí ọlọ́run ẹnu ẹlẹ́ mọ́ mú wájú ọlọ́run torí èyàn. Ó pè sọ tẹ́lẹ̀ tó bọ́ sí lórí lónìí. Ṣàmì lẹ́ẹ̀mejì yóò ṣe. Agbára jíde kó wọ inú omi. Bó ṣe fún mi kí ẹ̀sán náà ń la dájá. Ẹnikẹ́ni tó bá mú mi, gbogbo rere tó ti dòkúnú ayé ẹ̀kọ́ ti ń fà. Gbogbo tó bá fi omi pè, òní yóò jẹ fún ẹ lórúkọ Jésù. Ìpọ́njú kò ní dé bá ọ. Ìyọnu tó ń pọ̀ kódọ̀ kò ní dé iye. Wà á yè. Ògo ni fún ọ Jésù. Thank you.
si mon numéro. Are you blessed? Give God a big hand of praise.